wala yo ti de afubi o ti da afubi ah ilu idaga o o le fi ilu iwe ilu mi o wallahi ta lies mo bi la si la mo se wole ba kokko gbele fun mi na be ni sori bi ti mo wa ni mi adugbo ti mo wa bayi adugbo ohun dadugbo owo won mo ki won kan do wo le ba won yo mo abe si ni sa bi mo se wa wa bi mo se wa ba won ero nbe nwaju mi won so wo le le ni won so wo ni owo tan na lu ina ni dollardi abi dollardi ko ni won lo london eh won sa lowo lowo bayi ti ba paro ko lo mo kokokokol do o sa mi ni kile to sare sa mi o se si je se pe na ore mi ara mu mo po ni fe mi o kan pretend ni be wallahi mo si nile ara moto mi bi mo se soro mo ti ni moto send over ara re mo wa bayi bi mo se soro ya ara mo ara moto mi mo wa bayi edo rafa do un pe pada so gbo e jo mo moto mi e le ni mo I'm not going to be able to do it. I'm going to go to the house.